Ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ni Olúwayọ̀mí Àrólé. You are welcome to the Yoruba class. My name is Yomi Àrólé. Lónìí, a ó máa ṣe àgbéyẹ̀wò àwọn lẹ́tà álúfábẹ́ẹ̀tì Yorùbá tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Today, we are going to be checking the alphabet that starts a word. Ẹ máa bá mi ká lọ. A, ajá. B, bàtà. D, dòdò. E, ejò. Ẹ, ẹyẹ. Fí, fìlà. Gí, gèlè. Gbì, gbàgùdá. Ì, àwùsá. I, ilé. Jí, jagunjagun. Kí, kìnìún. Lí, labalábá. Mí, màlúù. Ní, na ìka. Ó, owó. Ọ́, ọ̀gẹ̀dẹ̀. Pí, pẹ́pẹ́yẹ. Rí, ràkúnmí. Sí, sálúbàtà. Sí, ṣẹ̀kẹ̀rẹ̀. Tí, tafàtafà. U, a kò ní ọ̀rọ̀ nínú èdè Yorùbá tó bẹ̀rẹ̀ pẹ̀lú U. In Yoruba language, we don't have words that start with U. We, wákàtí. Yí, yànmùyánmú. This is where we are going to stop for today's class. Don't forget, my name is Yomi Àrólé. See you next time. God bless you. Kárìíra ní ìgbà mìíràn kí Olúwa kí ó bùkún fún yín. Ó dìgbà kan náà o.